pariwo. Diamond FM. Diamond FM. Mo dé ní ìgbókùsẹ̀ràn bí egbin. Àwa ni bàbá wọn. Ìkànnì wo la gbádé fún? Diamond la gbádé fún ọ̀rẹ́ wa. Níbi kákàròyìn. Diamond la gbádé fún ọ̀rẹ́ wa. Pétò tó kọ́ ní lọ́gbọ́n. Diamond la gbádé fún ọ̀rẹ́ wa. Ìlọrin Àfọ̀njá. Diamond la gbádé fún ọ̀rẹ́ wa. Ibẹ̀ la gbé pawó. Diamond la gbádé fún ọ̀rẹ́ wa. 88.7. Diamond la gbádé fún ọ̀rẹ́ wa. Àti Dáṣíwájú. Diamond la gbádé fún ọ̀rẹ́ wa. Diamond FM 88.7, shining supreme. Diamond 88.7 FM is here to make sense out of your world through our balanced news coverage from the nooks and crannies of Nigeria and beyond. Journey with us through the news we tracked for you at this moment on your shining supreme station. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. In the headlines, federal government deploys tactical teams as Shatima vows no mercy for terrorists. NLC to reject new tax laws over alleged political manipulation. Diamond FM chairman Awatuyi urges national unity, improved security for Nigerians. Kwara governor preaches peace, brotherhood in Christmas message. On the foreign scene, Trump-backed candidate wins in Honduran election. And in sports news, Alex Iwobi equals ex-Super Eagles captain's record. Good afternoon and thank you for staying with us in Diamond 88.7 FM Ilorin. This is the news on the hour. I am Bisola Oduwole Suleiman. We'll bring you details of the news after this break. Please stay with us. We often think that mental health breakdowns sound like this. I'm emotionally stressed. I'm emotionally downcast. I am so confused of all about life. But in reality, they can sound like this. Don't make assumptions that people are okay just because they laugh and they smile. Everyone is going through something. Check on your friends and be kind to everyone else. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. Welcome back from that break. Please note that you can listen to us via our website to www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube Diamond FM Ilorin. Now the news in detail. Vice President Kashim Shettima has condemned in strong terms the bomb explosions that claimed about 5 lives and left several others injured at a mosque in Gamboru Market, Maiduguri, Borno State, describing the attack as a despicable assault on innocent citizens and the peace of the nation. In a statement by Senior Special Assistant on Media and Communications, Stanley Nkwocha, the Vice President assured that the federal government is deploying additional tactical teams to the area to track down and apprehend those responsible for the terror attack. According to him, the federal government has been working closely with state authorities and local security agencies to ensure the protection of vulnerable communities and critical infrastructure across the northeast and other regions. Ahead of January 1, 2026 implementation of the federal government's new tax reforms, the Nigeria Labour Congress NLC has vowed to reject any tax system it described as distorted, falsified and driven by political manipulation. The NLC warned that any tax law formulated and passed without the active inclusion of workers would amount to an unjust tax regime. NLC President Joe Ajaero stated this in his Christmas message, advising the government to take time to develop
tax laws that are broadly co-created and owned by stakeholders rather than rushing into legislation riddled with errors and political interference. Ajaero emphasized the importance of social justice, stressing that all citizens must have access to dignity, quality health care and education. The People's Democratic Party (PDP) Southwest Zone has extolled the virtues of Oyo State Governor Seyi Makinde as he turns 58 today, describing him as a people-centered leader. PDP Southwest Publicity Secretary Chief Sonya Atofarati, while congratulating Makinde on his 58th birthday, reiterated his support for the governor's leadership and wished him a long life and good health. Atofarati, in a statement in Ado-Ekiti, the Ekiti state capital, said Makinde's unwavering adherence to accountability, transparency and the rule of law, as well as participatory governance, has earned him national respect. Still in the spirit of Christmas, the founder and chairman, Bright Broadcasting Limited, BBL, owners of Diamond 88.7 FM, Iroyin Diamond 88.5 FM, Malaysia and Diamond Online, Apostle Oduwole Awotuyi, has enjoined Nigerians to live in one accord, not minding their religion. Awotuyi also appealed to the government to strengthen the nation's security apparatus to ensure people of different faiths are protected from attacks by gunmen who have incessantly attacked places of worship. Awotuyi stated that this in his message made available to newsmen today to felicitate with Nigerians on the occasion of this year's Christmas celebration. The media proprietor said Jesus Christ epitomizes love, selflessness and peace. This, he said, must be the true character of Christian worshippers if they must exemplify his true nature and stand out. The business mogul further called on the government to double its efforts in the provision of adequate security for the people in order to stop the attack and killings of innocent citizens. Kwara State Governor Abdurrahman Abdulrazak has urged Nigerians to continue living in peace and harmony. Abdulrazak made the call today in his Christmas message to the people of the state, calling for continuous harmony, brotherhood and shared commitment to a safer and more prosperous Kwara State and Nigeria. Governor Abdulrazak, in light of the current challenges in the state, also charged citizens to remain vigilant, patriotic and supportive of the government's effort as security forces work around the clock to maintain public safety in every part of the state. And lastly, on the local scene, the Emir of Ilorin and chairman of the Kwara State Traditional Rulers Council, Alhaji Dr. Ibrahim Sulugambari CFR, has congratulated Christian faithful on the occasion of the 2025 Christmas celebration. The monarch, in a message issued by Press Secretary Dr. Abdulaziz Arono, emphasized on peaceful coexistence, unity and moral uprightness as ways for promoting religious harmony in any society. The Emir also appealed to residents of Ilorin Emirate and beyond to sustain the prevailing peace in the state by shunning acts that could lead to the breakdown of law and order. He, however, advocated for unity among all citizens, regardless of tribe or religion, describing Ilorin Emirate as a melting pot of cultures and traditions with high regards for human life, thereby calling for a collective effort against idleness, crimes and criminality. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM Ilorin. We take a short break. When we return, we bring you foreign and sports news on the foreign scene. Trump-backed candidate wins in our Duran election. We'll bring you that story and many others after the break. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. Welcome back from the break. You're still listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM. Ilorin, before that break, we brought you local stories. Now we move on to the foreign scene. In foreign news, Nasri Asfoura has been declared the winner of Honduras' tight
presidential election after weeks of delays following technical problems and allegations of fraud. According to the Honduras National Electoral Council, the Conservative National Party candidate, backed by the U.S. President Donald Trump, won with 40.3% of the vote, defeating Salvador Nasrallah of the center-right Liberal Party, who got 39.5%. While Asforar expressed readiness to serve the people of Honduras, Nasrallah, on the other hand, said he won't back down in contesting the election result built on omissions. Still in foreign news, Tariq Rahman, the front-runner set to be the next Prime Minister of Bangladesh, has returned to the country after 17 years in exile ahead of landmark general elections. The 60-year-old is the figurehead of the influential Zia family and the son of former Prime Minister Khalida Zia. The party he leads, the Bangladesh Nationalist Party, BNP, is eyeing a return to power when Bangladesh goes to the polls in the new year. Rahman, who has lived in London since 2008, is expected to become the country's new leader if the BNP emerges as the largest party. And that's it on the foreign scene. Moving into the world of sport, Super Eagles midfielder Alex Iwobi has equaled the 12-year-old record held by former captain John Obi Mikel following Nigeria's 2-1 victory against Tanzania in the 2025 Africa Cup of Nations opener on Tuesday night. Iwobi provided 2 crucial assists that proved decisive in Nigeria's victory against the Taiwo Stars in Morocco. Iwobi now stands as the second Nigerian player since 2010 to provide 2 assists in a single AFCON match, matching the feat last achieved by Obi Mikel. Still in sports news, Ugandan President Yoweri Museveni has officially commissioned the Hoima City Stadium, marking a significant milestone in the country's preparations to co-host the 2027 Africa Cup of Nations AFCON alongside Kenya and Tanzania. The commissioning ceremony was held in Hoima City with the First Lady and Minister of Education and Sports, Janet Museveni, in attendance. President Museveni described the 20,000 capacity stadium as a major investment in sports development and national infrastructure, noting that it underscores Uganda's commitment to delivering a successful AFCON 2027. And that's it in the world of sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here's a recap of the major highlights. Federal government deploys tactical teams as Shatima vows no mercy for terrorists. NLC to reject new tax laws over alleged political manipulation. Diamond FM Chairman Awoti urges national unity, improved security for Nigerians. Kwara Governor preaches peace, brotherhood in Christmas message. On the foreign scene, Trump-backed candidate wins in Honduran election. And in sports, Alex Iwobi equals ex-Super Eagles captain's record. And those are the major headlines as brought to you this afternoon. But before we go, let's take a look at our Today in History segment. Did you know that on this day in the year 1842, Reverend Thomas Birch Freeman and Henry Townsend held the first documented Christmas celebration in Nigeria under an ajia tree in Badagry, Lagos? Now you know. For news coverage and information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 0916062756 or 0916062756 to join us at 3 p.m. for the news flash and at 5 p.m. for the news across the world for a comprehensive bulletin. Log on to our website www.diamondfm.net to keep up to date with us from any part of the world. Download our app on Google Play Store and iOS Apple Store, Diamond FM. The news on the hour was edited by Nedu Okorie. I am Bisola Oduwole Suleiman. Thank you for listening to your shining supreme station, Diamond 88.7 FM. Ilorin. Good afternoon and Merry Christmas to you from all of us at Diamond 88.7 FM. Ilorin. Keep listening to the music, to the sounds, to the Diamond FM. 88.7 FM. Across the airwaves right now. In the mix. Sick man, sick of them, gold digger them, friend killer them.
traffic. You're locked on to the number one radio station. Number one radio station. In the mix. The mix. And we ain't stopping. Here in Diamond 88.7 FM. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bí tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń máradán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. It's another beautiful Christmas season. Diamond FM Amusement Park Ilorin cordially invites schools, parents, NGOs, religious bodies, and all well-meaning philanthropists to this year's Everyday Father Christmas show running daily from December 5th to January 4, 2026 with various affordable price categories available. For inquiry, call 08026773152. Again, 08026773152 or visit Diamond Amusement Park, Lot 2 New Yidi Road, Irewolede, Ilorin. Diamond Amusement Park, own of unlimited fun. Ní gbogbo ìṣẹ́jú àti wákàtí lẹ ń fi máa gbádùn ojúlówó àwọn ètò ní ilé iṣẹ́ tiwa. Kò sí àṣàdànù nínú àwọn àlàkalẹ̀ ètò ní ìkànnì tí ẹ ti mọ̀ bí ẹni mowó Diamond 88.7 FM. Ẹ lọ fọkàn balẹ̀. Bó bá jẹ́ lẹ́ka eré ìdárayá, ìfikùnlukùn, lẹ́ka àmúlùdùn, eré oníṣe àti àwọn orin aládìídùn fún ìgbádùn tiyín nìkan ni o. Diamond FM, ìkànnì tó ń tàn yẹrin yẹrin. Bí a bá ń sọ nípa àgbékalẹ̀. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti kọ́lédè àwọn òṣìṣẹ́ aláàbò látàrí àdó olóró kan tó búgbàmù nílé ìjọsìn kan nípínlẹ̀ Borno. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ LNLC ti tako òfin tuntun lórí ọ̀rọ̀ owó orí nílẹ̀ yìí lórí ẹ̀sùn wípé wọ́n ti kọ́wọ́ bọ òfin lójú. Alága ìkànnì Diamond Àwòtúyè pè fún ìṣọ̀kan lórílẹ̀‐èdè yìí kẹ́sìjọba kó jáwé sóbìsì lórí ètò ààbò nílẹ̀ yìí. Gómìnà ìpínlẹ̀ Kwara ti pè fún àlàáfíà ìṣọ̀kan nínú iṣẹ́ ìkíni fún ọdún kérésìmesì tó fi léde. Ní ilé òkèrè, olùdíje kan tí Trump ṣe àtìlẹ́yìn fún ti bọ̀dé nínú ètò ìdìbò ààrẹ tó wáyé nílẹ̀ Honduras. Alex Iwobi ti bá ìtàn kan tó léde látọwọ́ balógun tẹ́lẹ̀ rí nínú ikọ̀ Super Eagles. Ẹ̀ka àsán akíwá pé a kú pọ̀pọ̀ ṣinṣin ọdún kérésìmesì tí òde lónìí yìí ọ̀pọ̀ rẹ̀ ní àṣìláyé. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti kànìdá amọ̀dẹ̀tì 8.7 tó wà nílọrin ní ìpínlẹ̀ Kwara. Taiwo Adeyemi lóníròyìn yìí ká sọ fún yín pé ẹ lè gbọ́ wa ní ojú ìtàkùn www.diamondfm.net wà YouTube wa ní Diamond 887 FM. ẹ̀kúnrẹ́rẹ́ náà bọ̀ lẹ́yìn ìsinmi ráńpẹ́ yìí lẹ́ẹ̀kan sí akínyìn pé ẹ kú ìkàlẹ̀. Ní gbogbo ìgbà la máa ń rò wípé báyìí ni ìpèníjà tó ń kojú ẹ̀dá máa ń múni ké. Ọ̀rọ̀ ayé ti sú mi, gbogbo etí ẹ ti sú mi, kò yé mi mọ́, kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣùgbọ́n lójú ayé ó tún lè fini hàn báyìí. Má ṣe máa rò wípé àwọn ènìyàn kò ní ìṣòro nítorí pé wọ́n ń rẹ́rìn-ín
wọ́n sì ń yẹ̀gẹ́nu ní gbogbo ìgbà. Ẹnìkọ̀ọ̀kan ló ní ohun tó ń là kọjá lábẹ́nú. Kálukú labi tiẹ̀ lára. Máa bèrè àlàáfíà àwọn ọ̀rẹ́ rẹ sì máa ṣe dáadáa sí gbogbo ènìyàn. Ìmọ̀ràn yìí ló ń dẹ́sẹ̀ tí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà, ìròyìn náà rè ní ẹ̀kúnrẹ́rẹ́. Ìgbákejì ààrẹ lẹ́yìn Kashim Shettima ti bu ẹnu àtẹ́lu àdó olóró kan tó bú gbàmù tó sì já okùn ẹ̀mí àwọn èèyàn 5 tọ́gọ́rọ̀ sì fara kááṣá ní mọ́ṣáláṣí kan tó wà ní ọjà Gòǹbórù nílùú Maiduguri ní ìpínlẹ̀ Borno. Ó tẹnumọ́ wípé ìkọlù ọ̀hún ó ní ó tún ṣe àkóbá fún ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè yìí. Nínú àtẹ̀jáde kan tó léde látọwọ́ abẹ́ṣekáwọ́ rẹ̀ lórí ọ̀rọ̀ ròyìn àti ìbáraẹnisọ̀rọ̀ Stanley Nkocha ní ọ́fíìsì ìgbákejì ààrẹ ilẹ̀ yìí. Ó tẹnumọ́ wípé àpẹẹrẹ yìí ṣetán láti kọ́lédè àwọn òṣìṣẹ́ aláàbò pàápàá jùlọ fipá ń pòfin gbé àwọn tó wà níbi ìkọlù ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe wí, ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ó ní kò sùn ṣe papọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ aláàbò níjọba ìpínlẹ̀ àti ní ìjọba ìbílẹ̀ láti pé wọ́n dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ọmọ ilẹ̀ yìí pàápàá jùlọ ní àwọn ìpínlẹ̀ tó wà ní ẹkùn ìdìbò ìlà oòrùn àríwá ilẹ̀ yìí àti àwọn ẹkùn tó kù. Nínú ìròyìn mìíràn, ṣáájú bí òfin tuntun nílẹ̀ yìí yóò ṣe gbéra sọ lórí ọ̀rọ̀ owó orí ní ọjọ́ kìíní oṣù kìíní ọdún tó ń bọ̀, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ yìí NLC ti jẹ́jẹ́ wípé ṣetán láti takò fìtún ọ̀hún lórí ọ̀rọ̀ owó orí bó ṣe fẹ̀sùn léde wípé wọ́n ti kọ́wọ́ bọ̀ òfin lójú pàápàá jùlọ nípa ọ̀rọ̀ òṣèlú. Ẹgbẹ́ NLC tẹnumọ́ wípé òfin tán bá ṣe láìkàn sí àwọn òṣìṣẹ́ oníkò ní fìdí múlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ààrẹ ẹgbẹ́ NLC Joe Ajero nígbà tó ń sọ̀rọ̀ nínú iṣẹ́ ìkíni rẹ̀ fún ọdún kérésìmesì kẹsíjọba ilẹ̀ yìí kò fi léde òfin tuntun tó jẹ́ pé àwọn tọ́rọ̀ kàn yóò jókòó láti fohùn léde lórí òfin ọ̀hún. Ó ké síjọba kan jáwọ́ láti ṣe wádúwádú láti fi òfin léde. Ajero tẹnumọ́ pàtàkì ìdájọ́ láwùjọ yìí. Ó tẹ̀síwájú pé ìjọba ò ní kó jẹ́ kí àmọ́lẹ̀ yìí ní àǹfààní sí ètò ìlera tó péye àti ètò ẹ̀kọ́. Ẹgbẹ́ òṣèlú alábùradà PDP ní ẹkùn ìdìbò ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí ti ṣàlàyé wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé tó pé ẹni ọdún 62 lónìí ló jẹ́ adarí tó fẹ́ràn àwọn èèyàn rẹ̀. Akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú alábùradà PDP ní ẹkùn ìdìbò ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí Olóyè Sànyà Àtòfarati nígbà tó ń dáwọ́ dùnú pẹ̀lú Ṣèyí Mákindé tó ń ṣọjọ́ ìbí lónìí. Ó tẹnu pé gómìnà ọ̀hún ò ní kọ́lọ́n fún ní ẹ̀mí gígùn àti ìlera tó péye. Àtòfarati kẹ́tẹ́kẹ́ tó buwọ́lù nílùú Adó-Èkìtì olóńlù ìpínlẹ̀ Èkìtì ṣàlàyé pé Mákindé ó ní ó jẹ́ adarí tó ń lo ìlànà àkóyawọ́ tó sì jẹ́ pé ó bọ̀wọ̀ fún òfin. Olùdásílẹ̀ àti alága iléeṣẹ́ Bright Broadcasting Limited BBL tó ní ìkànnì Diamond ti ìlú Ìlọrin àti ti ìlú Iléṣà Apostle Olúwọlé Awótúyè ti ké sí àmọ́lẹ̀ yìí kan máa gbé nínú ìṣọ̀kan láìwo ẹ̀sìn tí wọ́n ń ṣe. Awótúyè tura wẹ́bẹ̀ sí ìjọba kó jáwé sóbìsì pàápàá jùlọ láti rí i pé ó dáàbò bo ẹ̀mí àwọn ọmọ ilẹ̀ yìí láìwo ẹ̀sìn tí wọ́n ń ṣe. Ó tún ké sí ìjọba kó rí i pé pèsè ààbò pàápàá jùlọ fún àwọn ilé ìjọsìn kan lè mọ ìbọn lọ́wọ́ ikọ̀ lemọ́lemọ́ tó wáyé látọwọ́ àwọn agbébọn. Awótúyè nínú iṣẹ́ ìkíni rẹ̀ fún ọdún kérésìmesì tó fi léde ìlú Ìlọrin lónìí. Ọ̀jìmì oníṣòwò tó ní iléeṣẹ́ gbòsàyẹ́fẹ́ ọ̀hún tẹnumọ́ wípé Jésù Kristi òun ló ní ìwà bíi ìfẹ́ àti àlàáfíà. Ó tẹ̀síwájú pé kìrìsìtẹ́nì gidi òun ni ó gbọ́dọ̀ máa wo àwòkọ́ṣe Jésù Kristi. Oníṣòwò ọ̀hún ló tún pè síjọba wípé kó kólédè pàápàá jùlọ àwọn òṣìṣẹ́ aláàbò láti rí i pé wọ́n dáàbò bo àwọn ọmọ ilẹ̀ yìí kan sì mú àdínkù dé bá ìkọlù lemọ́lemọ́ tó ń wáyé sí àwọn ọmọ ilẹ̀ yìí. Ní ìpínlẹ̀ Kwara, gómìnà Abraham Abdulrazak ti ké sí àwọn ọmọ ilẹ̀ yìí wípé kan máa gbé nínú àlàáfíà àti nínú ìṣọ̀kan. Abdulrazak ló pe ìpè wọn lónìí nínú iṣẹ́ ìkíni rẹ̀ fún ọdún kérésìmesì. Ó ké sí àwọn èèyàn ìpínlẹ̀ yìí pé kan máa gbé nínú ìṣọ̀kan. Ó tẹ̀síwájú wípé kan rí kan farajìn fún àyíká tó wà nínú ààbò tó péye
ní ìpínlẹ̀ yìí àti lórílẹ̀‐èdè yìí. Gómìnà Abdulrasaq tẹ̀síwájú wípé ìpèníjà ráńpẹ́ tó ń kojú ìpínlẹ̀ yìí ló ti ké sí àwọn olùgbé ìpínlẹ̀ yìí ká má sùn àsopéye pẹ̀lú àfikún ìjọba ṣetán láti ṣiṣẹ́ takuntakun láti rí i pé wọ́n pèsè ètò ààbò káàkiri tìbútòrò ìpínlẹ̀ yìí. ẹ̀wẹ̀ ẹ̀mí àti ìlú Ìlọrin tó tún jẹ́ alága àwọn ọba aláyé ní ìpínlẹ̀ Kwara Alhaji ọ̀mọ̀wé Ibrahim Sulu Gambari CFR ti dáwọ́ dùnú pẹ̀lú àwọn ọmọlẹ́yìn Kristi fún pọ̀pọ̀ ṣìnṣìn ọdún kérésìmesì tó wọlé dé. ọba aláyé ọ̀hún nìkan tó léde látọwọ́ abẹ́ṣekáwọ́ rẹ̀ lórí ọ̀rọ̀ ìròyìn ọ̀mọ̀wé Abdulaziz Arówóná tẹnumọ́ wípé wíwà nínú àlàáfíà àti ìṣọ̀kan òun ni ọ̀pákùtùlẹ̀ láwùjọ. ó tẹ̀síwájú pé àwùjọ ìgbọ́dọ̀ wà nínú ìṣọ̀kan láìwo ẹ̀sìn tí wọ́n ń sìn. ẹ̀mí ọ̀hún tó awẹ́bẹ̀ sí àwọn olùgbé ìlú Ìlọrin àtàwọn àgbẹ̀ tó súnmọ́ wípé kan gba àlàáfíà láàyè bí àlàáfíà ṣe jọba ní ìlú Ìlọrin kan sì dágunlá sí àwọn ìgbésẹ̀ tó ìdá làásìgbò sílẹ̀ ní ìlú Ìlọrin. ọ̀bàlàyé ọ̀hún ló wáá pè fún ìṣọ̀kan láàrin àwọn ọmọ orílẹ̀-èdè yìí láìwo ọ̀rọ̀ ẹ̀sìn àbí ẹlẹ́yàmẹ̀yà. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ náà ni amúwáṣe etí gbọ̀nyìn láti kàyìn Diamond 88.7 tó wà nílọrin ní ìpínlẹ̀ Kwara. lẹ́yìn ìsinmi ráńpẹ́ yìí a lọ sí ilé òkèrè níbi tí òdíje kan tilẹ̀ Amẹ́ríkà ṣàtìlẹ́yìn fún ti wọlé nínú ètò ìdìbò ààrẹ tó wáyé nílẹ̀ Honduras. lẹ́ẹ̀kan sí akínyìn pé ẹ̀kú ìkàlẹ̀. nígbà tó o bá ń sùn lọ́wọ́ ara ríro ó kàn jàǹgbọ̀n lọ́wọ́ sẹ́ńpẹ́ ó kàn jàǹgbọ̀n jẹ́jẹ́jẹ́ níṣẹ́ rẹ̀ kò mú nira lọ́wọ́ rárá ẹ̀fọ́rí ìrora wà gbígbà ó sẹ́ńpẹ́ ọkọ̀ yín ti dé. pírí lolongo jí ẹ̀kìrì jígbọ́nra tàná dànù sẹ́ńpẹ́ night lẹ́yìn iṣẹ́ òòjọ́ tó wá kẹ́fìn ìrora tó lè fa ìrorun sùn bó ṣe ń fẹ́ tó o bá wojú aago tó rí pé ó kù ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún tó o fẹ́ sùn gbé sẹ́ńpẹ́ night hóró méjì lura wẹ́rẹ́wẹ́rẹ́ ni sẹ́ńpẹ́ yóò máa ṣiṣẹ́ lágọ̀ọ́ ara rẹ nígbà tó o bá ń sùn lọ́wọ́ tí ìlera pípé yóò sì jẹ́ tiẹ̀ tó o bá ti jí láì látàtì sẹ́ńpẹ́ night jẹ́jẹ́ kulẹ̀ níṣẹ́ rẹ̀ lágọ̀ọ́ ara rẹ̀ lójú oorun kébé ni fún ẹ láàárọ̀ ọjọ́ kejì lẹ́nu iṣẹ́ rẹ̀ iléeṣẹ́ tuyi pharmaceutical industries limited àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká pò oògùn òyìnbó ló ṣe é bára rẹ̀ ò bá ṣe wéré lẹ́yìn ọjọ́ kẹta kàn sí dókítà rẹ̀ Sempin Night. ẹ̀fọ́rí ìrora wà gbígbà ó Sempin ọkọ̀ yín ti dé. ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM Diamond FM Shining Supreme. ẹ káàbọ̀ padà ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ni amúwáṣe etí gbọ̀nyìn láti ìkànnì Diamond 88.7 tó wà nílọrin ní ìpínlẹ̀ Kwara. ìròyìn ọ̀hún tẹ̀síwájú ní ilé òkèrè Nasri Asfura wọ́n ti kéde pé olóborí nínú ètò ìdìbò ààrẹ tó wáyé nílẹ̀ Honduras lẹ́yìn bó ṣe fẹsẹ̀ falẹ̀ láti kéde ètò ìdìbò ọ̀hún. ìkéde tó léde látọwọ́ àjọ elétò ìdìbò nílẹ̀ Honduras ṣàlàyé wípé ọmọye ẹgbẹ́ òṣèlú Conservative National Party tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ṣe àtìlẹ́yìn fún ó ní ó fi ẹ̀yìn alátakò rẹ̀ Salvador Masala janlẹ̀ nínú ètò ìdìbò ọ̀hún. Asfura ti jẹ́jẹ́ kún ṣetán láti rí i pé òun ṣe àtìlẹ́yìn pàápàá jùlọ òun sin àwọn èèyàn ilẹ̀ ọ̀hún. Nasrallah ti tẹnumọ́ kún ṣetán láti rí i pé òun péjọ lórí àbájáde èsì ìdìbò ọ̀hún. síbẹ̀ ní ilé òkèrè Tariq Rahman tí wọ́n ní ó ṣeé ṣe kó di olóòtú ìjọba tí ó kàn ilẹ̀ Bangladesh ti padà sí ilẹ̀ ọ̀hún lẹ́yìn bó ṣe lo ọdún mẹ́tàdínlógún ní ilé òkèrè bó ṣe ń gbáradì fétò ìdìbò tí ó wáyé ní ilẹ̀ ọ̀hún. ẹni ọgọ́ta ọdún ọ̀hún ló wà látinú mọ̀lẹ́bí síà tó nágbára ní ilẹ̀ ọ̀hún tó sì jẹ́ ọmọ olóòtú ìjọba ilẹ̀ ọ̀hún tẹ́lẹ̀ rí Khaleda Zia. ẹgbẹ́ òṣèlú rẹ̀ tó ń kó sòdé ilẹ̀ Bangladesh Nationalist Party òní ó ń wòye láti padà sípò àṣẹ ní ilẹ̀ ọ̀hún nínú ètò ìdìbò tí ó wáyé ní ọdún tó ń bọ̀. Rahman ọ̀sán ní London látọdún 2008 ìrètí wà wípé tẹ́gbẹ́ rẹ̀ bá borí nínú ètò ìdìbò ọ̀hún òní yóò jẹ́ olóòtú ìjọba ní ilẹ̀ náà. lábala ìròyìn ẹ̀rẹ́ ìdárayá àgbábọ́ọ̀lù lọ́wọ́ àárín fún ikọ̀ Super Eagles Alex Iwobi
ó ní ó ti bá ìtàn tó ti léde láti ọdún 12 sẹ́yìn láti ọwọ́ balógun tẹ́lẹ̀rí nínú ikọ̀ Super Eagles Obimike pẹ̀lú bí ilẹ̀ Nàìjíríà ṣe gbowórò sójúlẹ̀ Tanzania ní àṣálẹ́ ọjọ́ ìṣẹ́gun pẹ̀lú àmì ayò 2-1 nínú ìdíje AFCON. Nwobi ó ní ó ṣe ìrànwọ́ 2 nínú ìdíje ọ̀hún tilẹ̀ Nàìjíríà fi jẹ́ àwọn alátakò rẹ̀ tó jẹ́ Taiwo Stars ti ilẹ̀ Tanzania tó jẹ́ ọ̀hún tán lọ́wọ́ nílẹ̀ Morocco. Iwobi ní báyìí ti di àgbábọ́ọ̀lù ọmọ Nàìjíríà kejì 2010 tó ṣe ìrànwọ́ lẹ́ẹ̀mẹ́gọ́tọ̀ọ̀tọ̀ ní ìdíje kan ní ìdíje AFCON tó sì bá ìtàn tó léde látọwọ́ Obimike. Ààrẹ ilẹ̀ Rwanda Yoweri Museveni ti sọ lójú pápá ìṣeré tó wà nílùú Ohuma bí ilẹ̀ ọ̀hún ṣe ń gbáradì láti gbàlejò ìdíje ti AFCON 2027 pẹ̀lú orílẹ̀-èdè Kenya àti ilẹ̀ Tanzania. Ayẹyẹ ọ̀hún ló wáyé ní ìlú Ohuma níbi tí ìyàwó ààrẹ lọ́hún ṣe mínísítà fún ètò ẹ̀kọ́ àti ìdárayá ní ilẹ̀ ọ̀hún jẹ́nà Museveni wà níkàlẹ̀. Ààrẹ Museveni ṣàlàyé pápá ìṣeré ọ̀hún tó lè gba àwọn èèyàn tó tó 20,000 ló jẹ́ ìgbésẹ̀ akin bílẹ̀ ọ̀hún ṣe ń gbáradì láti gba àlejò ìdíje AFCON ní ọdún 2027. tó kókó náà rí lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti kó léde àwọn òṣìṣẹ́ aláàbò látàrí àdólóró kan tó gbógbàmù nílé ìjọsìn kan ní ìpínlẹ̀ Borno. A kà fún yín pé ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ti takú pé òun ò ní gbà lílo òfin tuntun lórí nílẹ̀ yìí látàrí ẹ̀sùn yìí pé wọ́n ti kọ́ bọ òfin òun lójú. A kà fún yín pé alága ìkànnì Diamond Awótúyè ti ké sí àwọn ọmọ ilẹ̀ yìí kan wà nínú ìṣọ̀kan pé fún ètò ààbò tó nípọn sí nínú iṣẹ́ ìkíni rẹ̀ fún ọdún Kérésìmesì. Ní ìpínlẹ̀ Kwara ti kà fún yín pé gómìnà ìpínlẹ̀ yìí ti pè fún àlàáfíà ìṣọ̀kan nínú iṣẹ́ ìkíni rẹ̀ fún ọdún Kérésìmesì. Ní ilé òkèrè a sọ fún yín pé olùdíje kan ti ilẹ̀ Amẹ́ríkà ṣe àtìlẹ́yìn fún ilẹ̀ Honduras bọ̀dé nínú ètò ìdìbò ààrẹ. Lákòótán a kà fún yín pé Alex Iwobi ti bá ìtàn tó léde látọwọ́ Mikel Obi nìkan bíi ọdún 12 sẹ́yìn nínú ìdíje AFCON. Ọgbọ̀n ní 1842 ó ní ẹni ọ̀wọ̀ Thomas Pitch Freeman àti Eric Townsend ṣe ayẹyẹ ọdún Kérésìmesì tí wọ́n kọ sílẹ̀ fúngbà àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà ní Abẹ́gi Agia ní Badagry ní ìlú Èkó. Ẹ lè pè sí orí nọ́mbà yìí 09166062756 fún ìròyìn tó máa lọ ní agbègbè yín. Ẹ pàdé wa tó bá di aago márùn-ún lónìí fún ìrìn àgbáyé wa ní ìkànnì Diamond 88.7 tó wà nílọrin ní ìpínlẹ̀ Kwara. Nẹ́dú Okòrè ní olóòtú ìròyìn Taiwo Adeyemi lótú tó ká sí etí gbọ̀nyìn lẹ́ẹ̀kan ṣàkíwá pé a kú ọdún Kérésìmesì tó wọlé dé ọ̀pọ̀ rẹ̀ láṣẹláyé àmín. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. bí a bá ń sọ nípa àgbékalẹ̀